Ore yèyé o. Ore yèyé o. Ore yèyé o. Ore yèyé o. Ore yèyé Ọ̀ṣun o. Ore yèyé Ọ̀ṣun. Eriwo ya o. Àyàgbó àyàtọ̀. Eriwo ya. Àyàgbó àyàtọ̀. Ọmọ eriwo ya. Àyàgbó àyàtọ̀. Ọmọ eriwo ọ̀sìn pé. A dúpẹ́ lọ́wọ́ Ifá, a dúpẹ́ lọ́wọ́ Ifá, àjò ayọ̀ tẹ́lẹ́rìn òrìn wa, a dúpẹ́ lọ́wọ́ Ifá. Ọ̀ṣun tẹ́mi. A dúpẹ́ lọ́wọ́ Ifá, a dúpẹ́ lọ́wọ́ Ifá, àjò ayọ̀ tẹ́lẹ́rìn òrìn wa, a dúpẹ́ lọ́wọ́ Ifá. Orúkọ tèmi ni Ìyánífá. Ìyáàfin Ọ̀ṣunkẹ́mi Ọmọríyebá Èjìkẹ́yẹ Gbogbońbẹ tí mo jẹ́ olùdásílẹ̀ Ọ̀ṣun Aláwòye ní ojúbọ Ọ̀ṣun Aláwòye ọ̀nà àrà local government. Mo wá fi àsìkò yìí mo wá fi dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba tó lànà tó tó lónìí ọba tó ní gbogbo ọjọ́ ọba mi afúnwin akẹwin òun ìwé akẹ̀bí àlà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè torí pẹ́pẹ́ ló dájọ́ tí ò tiẹ̀ ṣeé ṣe ọ̀pọ̀ ló dájọ́ ó jẹ́ pé fún ìdí kan àbó mi àfihàn wọn Olódùmarè lóde ọ̀run mo fi ń sọpẹ́ ni pé adájọ́ ọjọ́ pé adá ìgbà kò a tún wá ṣe ohun gbogbo tá a fẹ́ ṣe láyọ̀ àtàlàáfíà ààyè tún kù sílẹ̀ ààyè ikú kọ́ mọ́ kù sílẹ̀ fún wa káàyè àìsàn kọ́ mọ́ kù sílẹ̀ fún wa. Mo yin Olódùmarè mo yin ẹjẹ́ǹdínlógún oródù mo dúpẹ́ lọ́wọ́ sàmẹ́ǹdínlógún mo dúpẹ́ lọ́wọ́ ọgbà amọ̀lẹ̀ tí wọ́n kún wa lọ́wọ́ tí wọ́n jẹ́ kó ṣeé ṣe fún wa nítorí pé àwa ń ti ara tí wọ́n bọ à ń ti ara wọn dúpẹ́ ọdọọdún fún Ọlọ́run Elédùmarè. Gbogbo àwọn mọ̀láíkà wa táwa ń sìn táwa ń bọ àwọn irúnmọlẹ̀ wa à ń tara wọn sin Ọlọ́run Elédùmarè. A wá dúpẹ́ pé wọ́n fún wa lóore ọ̀fẹ́ wọn ò jẹ́ ká wà lórí àìsàn wọn ò jẹ́ ká wà lórí ìkákò wọn ò jẹ́ agbélégbùrú òde wọn ò jẹ́ agbé yàrá pọ̀ lọ́ọ̀lẹ̀. Kódà mi ì lè dúpẹ́ tán mi ì lè dúpẹ́ tán mi ì lè dúpẹ́ tán ẹnu ọpẹ́ wa kò ní kan àti ní dúpẹ́ ìbànújẹ́ àní dúpẹ́ ẹkún. Mo dúpẹ́ gan o mo dúpẹ́ gan bẹ́fì ṣe fì tí mèmí mì ẹpọn àgbófì ọba tó ní wá òjì ọjà adúpẹ́ o adúpẹ́ tá a rọ́dún adúpẹ́ tí ọdún ọ̀pá wá jẹ táwa náà sì pọdún jẹ adúpẹ́ ohun gbogbo adúpẹ́ lórí gbogbo àwọn èèyàn wa pátá tá à ń sọ fún Ọlọ́run Elédùmarè pé wọ́n ń fò lókè ni o wọ́n ń rìn nílẹ̀ ni o ẹ jẹ́ wọn ó débí láyọ̀ àtàlàáfíà o tí wọ́n bá débí láyọ̀ àtàlàáfíà kí wọ́n tún padà bálé wọn ní ayọ̀ àti àlàáfíà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo orúnmọlẹ̀ gba mọlẹ̀ pé ayọ̀ tí kálukú wá òun náà lọ padà sínú ilé rẹ̀ ìdáná ọ̀dẹ́ nìkankan kò sẹ́ni tó rí jàǹbá kò sẹ́ni tó rí ogun lákàáyé. Mo dúpẹ́ o gbogbo orúnmọlẹ̀ mo dúpẹ́ o ìbò sí ògbó lákàáyé ọ̀sìn mẹ́lẹ̀ òjì aráyàbá bí òjì arásìpò òjì arásìtò òjì àríjàǹbá òjì ìjìnlẹ ẹnìkọ̀ọ̀kan lànà òjì táyọ̀ ọ̀fọ́ ọmọ dúpẹ́ mọ̀mọ̀mọ̀ lóore ọdún tá a wá ṣe lọ́dún ọ̀sẹ̀ ni ẹ tó ṣe nínú tàmọ́dún àwa tá a péjú sọdún èyí òun náà ní ká tún péjú ṣe tàmọ́dún ká mọ́ pẹ̀dín nílé lóko lódò lẹ́yìn odi kọ́dún odò fún gbogbo wa kọ́dún odò fún gbogbo wa. Mo dúpẹ́ o mo dúpẹ́ gan mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo orí kọ̀ọ̀kan pátá tí wọ́n dìde tí wọ́n wá náwó wọ́n wá nára ẹni tó fẹ́ ni ní kíni kódà ẹni tí ò fún yàn ní kọ́bọ̀ tó fẹ́ ni tó dìde tó sì wà kíni èmi dúpẹ́ lọ́wọ́ wọn o mo dúpẹ́ lọ́wọ́ wọn o gbogbo ìlú pátá mo dúpẹ́ fún torí pé ẹ gbọ́ wa ẹ sì jẹ́ wa àwọn tó ṣe pọ́kàn wọn bá wa dọ́gba tí wọn ráyè dúró níbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo dúpẹ́ ẹ kú ìnáwó mi ẹ kú ìnára mi ẹ kú ìgbà gbogbo mi ojú òní tì wá o gbogbo alájọ láṣepẹ́ o àní fọdún eléyìí sópin o gbogbo ọdún láyé yóò mọ bá wa láàyè yóò sì mọ bá wa láàyè tó dáa ẹnìkankan wa àní pẹ̀dín àní ṣàìsàn o mo dúpẹ́ o mo wá tó fi àsìkò yìí mo tó fi dúpẹ́ lọ́wọ́ àwọn móhùnmáwòrán wa kò síbi tí wọ́n wà tá a bá ti sọ pé ó ti yá ó sì ti yá náà ni mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ yín o
àwọn èbó tẹ́ fi ń jẹun kò ní fọ́mọ yín lọ́wọ́ o. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Ìdànù ò ní dá yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọ Ọ̀ṣun mi pátá, láti Amẹ́ríkà ní, láti London, láti Florida ní, láti Canada ní, láti Chicago. Mo dúpẹ́ gan-an. Mo dúpẹ́ oore yín gbogbo. Mo dúpẹ́ àtìlẹ́yìn yín. Ọ̀ṣun ó máa sun ire fún wa. Ọ̀ṣun ó máa sun ire owó, yóò sun ire ọlá, yóò sun ire ọlà fún wa. Yóò wá máa fi ọta, yóò fi máa ta àwọn ọ̀tá wa. Yóò máa fẹ́ rí àwọn ọ̀tá wa bọ̀lẹ̀. Omi ó máa sun ire fún wa ni. Orí tuntun báyìí lómi máa ń sun. Ayé gbogbo wa yóò máa sun titun ni. Ìgbà tuntun la máa lò ní ayé. Ìgbà tuntun ni gbogbo àwọn ọmọ ọwọ́ máa lò. Ayé àwọn ọmọ wa yóò máa tuntun ni. Ìgbà ọ̀tun, ìgbà ọ̀tun, ìgbà ọ̀tun. Òun náà ni gbogbo wa máa lò ní ayé o. Mo dúpẹ́ gan o. Mo dúpẹ́ lọ́wọ́ tẹbí tará tọ̀rẹ́ tìye kan. Pàápàá ìdílé ọkọ mi. Àwọn péjú ọmọ bógun ń bẹ̀. Mo dúpẹ́ gan o. Mo dúpẹ́ àdótì yín. Mo dúpẹ́ àdótì yín nígbà gbogbo, nígbà gbogbo. Àjọṣe wa ò ní bàjẹ́. Gbogbo tá à ń torí ẹ ṣe ò ní bàjẹ́. Gbogbo wa ò ní jókòó yà kalẹ̀. Òpó ọ̀run ó tì wá lẹ́yìn. Wọ́n mọ bá wa ṣe. Ò ní jẹ́ ká ṣàṣetì. Gbogbo àwọn ọmọ wa náà tó wá ṣe pé àwọn lókù lórí àléfọ́ òun ò ní jábọ́ o. Ẹsẹ̀ wọn ò ní sẹ́lẹ́sẹ̀ o. Wọn ò ní ṣubú ẹ̀mí. Wọn ò ní ṣubú ara o. Gbogbo tí ń pa wá láyọ̀ kò ní pa wá lẹ́kún o. Àmọ̀dán náà gbogbo wa ò ní fọ́ o. Inú wa ó máa dùn ni. Àmọ́ ráwọn ọmọ wa inú wa ó máa dùn. Àmọ́ ráwọn oore wa inú wa ó máa dùn. Àtọmọ ọmọ àtọjú ọmọ àtèrè àtọjú owó kankan ò ní dìbàjẹ́ fún wa o. Àtayọ ọmọ àtọkọ ọmọ nǹkan ò ní ṣẹnì kọ̀ọ̀kan o. Ní gbogbo ìdílé tá a ti wá dìde, tẹ́ ti wá bá mi ṣe ọdún, torí tí n bá ní kí n máa kà á, ilé ọmọ ìṣú lónìí o. Ìdílé Jíkẹ̀yẹ ni o. Ìdílé oríṣiríṣi. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Gbogbo àwọn tọ́dún wọn ń bọ̀ lọ́nà tó a tún fẹ́ ṣe báyìí. Á péjú ṣe. Á rojú ṣe. Á ráyè ṣe. Á rówó fi ṣe. Àṣírí gbogbo wa ni ó bò. Àìtẹ́ ò ní bá wa o. Àbùkù ò ní kàn wá o. Mo wá dúpẹ́ lọ́wọ́ àràbá wa ní ilẹ̀ Ìbàdàn àti ìyánífà rẹ̀ ní ilẹ̀ Ìbàdàn, tí èmi jẹ́ ọ̀tún ìyánífà ilẹ̀ Ìbàdàn fún. Gbogbo wọn ni wọ́n jókòó tì mí. Wọ́n wá bá mi ṣe ayẹyẹ ọdún Ifá mi àti Ọ̀ṣun mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dúpẹ́ o. Ẹ̀mí ọlá ògùn o. Ẹ̀mí ọlá ògùn o. Ẹ tẹ̀lé ayé pẹ́ o. Gbogbo agbo tá a kó jọ ìkankan ò ní tú o. Gbogbo ẹrù tí ń bẹ lórí wa kankan ò ní dànù o. Gbogbo wa ní àní ẹ̀mí gígùn, ká sì ní àlàáfíà o. Mo dúpẹ́ nílùú Ọ̀yọ́. Mo dúpẹ́ nílùú Kìsí. Mo dúpẹ́ nílùú Àkùfò. Mo dúpẹ́ káàkiri àgbáláyé. Mo dúpẹ́ gan ni lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ onílé, lọ́wọ́ àlejò. Mo dúpẹ́ lọ́wọ́ Ifáṣadé Ọlọ́sùndé. Òun náà dìde láti Amẹ́ríkà. Àjọṣe ọdún yìí ni. Àti màmá wa. Àgbàlagbà oyè ni wọ́n. Àwọn náà pẹ̀lú wọn. Àjọṣe ọdún ni. Kẹ́mi màmá náà gùn fún wa o. Kẹ́mi wọn gùn fún wa o. Kí wọ́n pẹ́ lórí ilẹ̀ alààyè o. Kí wọ́n tẹ̀lé àwọn ọmọ wọn jìnnà o. Kí nǹkan má ṣe ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn olóyè ìlú yìí pátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ìjọ àràbà. Mo dúpẹ́ o. Ìjọ ọ̀nà àrà. Lábẹ́ àràbà wa, bàbá wa, olóyè wa, ọlọ́lá wa, àràbà wa, àníṣe rẹ̀ ògùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ìyá olóyè ibẹ̀ pátá lọ́nà àrà wa tá a jọ péjú pésẹ̀ sọdún ní Ẹgbẹ́dá local government, ní Lágelú local government, Akínyẹlé local government. Gbogbo wa tá a jọ péjú sọdún lọ́dún látọjọ pé ṣe lámọ̀dún. Ìgbà lé wa lé o. Àwọlé wa lé o. Ire gbogbo yóò pèlè fún wa o. Gbogbo ẹ̀yin bàbá wa oníṣàngó, mo dúpẹ́ gan-an. Ẹ kú dìde mi o. A jọ tún ṣe àmọ̀dún. Èyí tí ń bọ̀ lọ́nà bàbá Bọ́lá ní àpèjú ṣe. Oyè Lákin tí ń bọ̀ lọ́nà àpèjú ṣe. Adéoyè Bísí gbogbo tí ń bọ̀ lọ́nà lápèjú ṣe. Gbogbo àwọn tí a ti ń dárúkọ, gbogbo tí ń bọ̀ lọ́nà gbogbo alápèjú ṣe. Mo kíjọ oníṣàngó gan o. Àwọn tí àjọṣe lẹ́sìn tí wọ́n sì ti lọ sí ilé ìsinmi
Olódùmarè yóò bá ń ṣe àforíjì wọn, àṣẹ yóò o, bá ń pàṣìṣe wọn rẹ́ o. àṣẹ, Ìyà sàárè ibi sàárè ò ní pa wọ́n, àṣẹ, wọn ò ní ráre ń kalẹ̀ o. àṣẹ Èdùmàrè, Àwa tí a kù ń bẹ́ àní dòkú ìsìn o, àṣẹ o, á bára wa pẹ́ o, àṣẹ, ẹ̀mí owó gùn o. àṣẹ, Gbogbo olórí bàbá Ṣàngó nígboro Ẹdẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní Ìlá Ọ̀ràngún, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo káàkiri níbi tí ẹ ti wá ní Òṣogbo, mo mà dúpẹ́ gan o. Ìwó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ tún wá tàmọ́dún, àṣẹ, wọn ò ní fi yín ṣẹlòmíì, àṣẹ, wọn ò ní fẹlòmíì ṣe yín. àṣẹ, Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀tọ̀kìlú ìlú yìí tí wọ́n pẹ̀lú mi tá a fi sọdún. Gbogbo àwọn ọ̀dọ́ nílùú yìí, gbogbo àwọn olóyè nínú ìlú Ìbàdàn yìí, gbogbo wọn la jọ péjú sọdún, á tún jọ péjú sàmọ́dún. àṣẹ o, Á tún jọ péjú sàmọ́dún o. àṣẹ o, Ọmọ oyè léjìgbò, mo kí yín gan-an, àdúpẹ́. Gbogbo àwọn tẹ́ ń kó jẹ pátá, ikú ò ní jára yín gbà lọ́wọ́ ara yín. àṣẹ o, Wá kí kábíyèsí ọba. Mo fi ìwúre, mo fi rántí inú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Kí Ọlọ́run Elédùmarè kó má fogun ẹ̀yìn jà wá o. àṣẹ o, Ká má rogun àtẹ̀yìn já o. àṣẹ, Ogun oníyà ọmọ ìyá ọlọ́mọ ọmọ káwa ọmọ rí o. àṣẹ o, Kó má ṣẹlẹ̀ sí wa o. àṣẹ o, Láyìíká wa, lágbègbè wa, nínú ìlú tá a wà, ládùúgbò wa, ká má rogun o. àṣẹ o, Ká má rogun kógun burúkú ọmọ wọlé tọ̀ wá o. àṣẹ o, Ká má rogun abẹ́lé, ká má rí tabẹ́lẹ̀ o. àṣẹ, Nílẹ̀ Ìbàdàn, Ifá má jogun ọjà wá. àṣẹ, àṣẹ o, Ọ̀ṣun oníkì bomi paná ogun. àṣẹ o, Ọ̀ṣun oníkì bá ní bomi paná ogun o. àṣẹ o, Lórílẹ̀-èdè àgbáyé, má jẹ́ káwọ́ orogun o. àṣẹ o, Àwọn ajínigbé bá ní pẹ̀tù sí wọn lọ́kàn. àṣẹ o, Àwọn atọ́nipa bá ní pẹ̀tù sí wọn lọ́kàn. àṣẹ o, Má jẹ́ arátàn pa o. àṣẹ o, Ẹ má jẹ́ arógun lórílẹ̀-èdè wa o. àṣẹ o, Lórílẹ̀-èdè àgbáyé ẹ má fogun jà wá o. àṣẹ, Ẹ má fogun jà wá o. àṣẹ, Kí gbogbo orúnmọlẹ̀ gbá mọlẹ̀ kó má jogun ọjà wá o. àṣẹ o, Ká má rogun àsáríká o. àṣẹ, Ká má rogun wàhálà o. àṣẹ o, Gbogbo ogun burúkú tí ń kọjá lọ lóde kọ̀ọ̀kan kó má yálé wa. àṣẹ o, Ikú burúkú kó má yálé wa. àṣẹ o, Ikú òjijì kó má yálé wa o. àṣẹ, A fẹ́ ogun ńlẹ̀ ìmọ̀ kó má wọlé lọ́ni. Torí gbogbo ara lérò lókèèrè. A fẹ́ nílẹ̀ ìmọ̀ kó wọlé lọ́ni o. àṣẹ o, Gbogbo wọn wọlé lọ́ni o. àṣẹ o, Kí Olódùmarè omi arìnmọ́sọ̀nà sẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn olódòdẹ kọ́ wá bá ní voice water di ọ̀run sínú ìlú wa kó o bù sí àgbáyé kí gbogbo ọmọ tutù ní o. àṣẹ o, Kí gbogbo rẹ̀ ọmọ tùbà kọ́ mọ́ tù sẹ́ni o. àṣẹ o, Ẹni tí Ọlọ́run Elédùmarè tí ó yàn sí ipò tí ó rọ̀ wá lọ́rùn tí ó tù wá lára, ó náà ní kí Ọlọ́run Elédùmarè kó bá wa yàn sípò yìí o. àṣẹ o, Ẹni tí wọ́n yàn sípò nígbà tí wọn Olódùmarè bá rìn kọjá, ẹni tí ó rọ̀ wá lọ́rùn, ẹni tí gbà rẹ̀ ó tù wá lára, tá a mọ́ gba rẹ̀ sí rere, ó náà ní kí gbogbo orúnmọlẹ̀ gbá mọlẹ̀ kó bá ní yàn sípò yìí o. àṣẹ o, Kó bá wa yàn sípò yìí o. àṣẹ o, Ká má rogun, ká má rọ̀tẹ̀, ká má rí wàhálà, ká má rí dààmú. àṣẹ o, Gbogbo ogun Fúlàní bọ̀ lókè bọ̀ nsàlẹ̀, ogun ìyẹn tí là ń bọ̀ níwájú ń bọ̀ lẹ́yìn tí kankan mọ́ jà wá o. àṣẹ o, Ká má rogun o. àṣẹ o, Kọ́sùn ọba ní bomi paná ogun o. àṣẹ o, Omi arìnmọ́sọ̀nà kọ́ ọba ní bomi paná ogun o. àṣẹ o, Iná mú gángan, ó lóun fẹ́ pomi. Àsómi tó tutù ní ọ̀paná. Gbogbo ntọ́ bá sọ̀rọ̀ ẹ̀dógún. Sẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn bá ní bomi pa o. àṣẹ, Bá ní bomi pa o. àṣẹ, Bá ní bomi pa o. àṣẹ, Nínú ilé ẹnì kọ̀ọ̀kan gbogbo ntọ́ bá lè sọ̀rọ̀ ẹ̀dógún. Ọ̀ṣun oníkì bá ní bomi pa. àṣẹ o, Torí tútù là bá rinrin, tútù là bá tẹ̀tẹ̀. Omi tó tutù ní máa tẹnu ẹja wá. Ilé tútù ọ̀nà tútù adéáfólú ẹ̀rí mọ̀gbẹ́tì. Àtòjò àtẹ̀rùn, ilé olú ẹ̀rí ògbóná, má jẹ́ kí ilé gbóná fún wa o. àṣẹ, Má jẹ́ náà wá o. àṣẹ, Má jẹ́ ọmọ gbóná fún wa, má jẹ́ wa náà gbóná di o. àṣẹ, Nípa àṣẹ Ọ̀rúnmìlà bára àgbọn mi règún o. àṣẹ. Èdùmàrè. Àṣà Yorùbá TV, Àṣà Yorùbá TV. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa.
òtítọ́ ni kíkọ̀ ní gbóká tó fi di ọmọ gbẹ́gbẹ̀dù ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wájú mọ́kẹ́lẹ́ o ìlú pọ̀ láyé kí Ọbàtálá tó yàn lùgbìn láàyò àṣà Yorùbá TV egun kakaka ti tajà lẹ́nu àṣà Yorùbá TV ìkànnì àpèwáwò tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń gbóṣùbà fún tó bá jẹ́ torin tìlù tàṣà ìbílẹ̀ gbígbé lárugẹ ètò lóníranran bí ojú ìlú òfin abala àbáláyé abala sóyẹ kó rí bẹ́ẹ̀ Elédùmarè ló dirí ẹwà fákùkọ wà fún ètò lóníranran tẹ́ ẹ ní níwájú tẹ́ ẹ sì fẹ́ kí gbogbo àgbáyé ọmọ àṣà Yorùbá TV ìníkẹ́ ẹ kàn sí fún ọdún ìbílẹ̀ lóníranran ìgbéyàwó àti onírúurú àṣeyẹ àṣà Yorùbá TV yóò bá yín gbé fáyé rí ẹ lè kàn sí àṣà Yorùbá TV lórí Facebook àṣà Yorùbá TV 2 YouTube wọn àṣà Yorùbá TV bákan náà email address asayorubatv@gmail.com Instagram wọn rèé asa_Yorùbá TV bó sì jẹ́ Twitter àṣà Yorùbá TV tẹlifóònù nọ́mbà wọn rèé 07063347229 tàbí 07013884292 àṣà Yorùbá TV Olódùmarè ló dirí ẹwà fákùkọ. civilization ló jágbá gbogbo tàdá ìbá.